Ẹ̀yin èèyàn wa, ó ti wá délẹ̀ báyìí. A ti wí wí wí, wọ́n lẹ́nu wa ń rùn. A sọ sọ sọ, wọ́n lẹ́nu wa ń rùn. Yorùbá nation ló lè ṣe, wọ́n ní a kàn ń tanra wa ni. Bó tiẹ̀ wá dáadáa yìí, gbogbo àwọn tó ń pariwo pé ṣé àwọn tó ń pariwo pé Yorùbá nation tán dẹ̀yìn lẹ́yìn àwa tá à ń pariwo lórí Yorùbá nation, gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní support Yorùbá nation. Àwọn kankan tán yìí wà ń bẹ̀ tán yìí ń pariwo pé Yorùbá nation kọ́, Yorùbá nation ní. Àwọn ni ọ̀rọ̀ yìí máa bá wí báyìí. Ní báyìí, ó ti wá já lójú gbogbo wọn. Ṣèbí àwọn àjọ NLC, Nigerian Labour Congress, wọ́n ti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà pa báyìí. Kò sí iná mọ́, kò sépo, wọ́n ti ní kán má tepo. Ní báyìí, báwo la ṣe fẹ́ ṣe? Àwọn àjọ NLC ti pariwo pé Government of Nigeria, Federal Government gbọ́dọ̀ san at least 492,000. That's almost 500,000 naira fún ẹni tó kéré jù. Fún ẹni tó kéré jù nínú àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́. Bá dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti bẹ̀rẹ̀ strike. Wọ́n ti ní kí anybody má lọ ibi iṣẹ́. Pé kẹ́nikẹ́ni má lọ ibi iṣẹ́ mọ́ o. Àfìgbà tí ìjọba Nàìjíríà bá ti lè san owó ló dẹ̀ kù. Tí wọ́n bá san, kí anybody má lọ ibi iṣẹ́, káwọn NEPA gan má ṣiṣẹ́. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, wọ́n ariwo kò síná ni wọ́n ń pa fún wa báyìí. Wọ́n ní nílùú yẹn pé kò síná kankan báyìí, àwọn NEPA gan ti join wọn. Ní báyìí, ètò tiẹ̀ wá tó wá le jù ń bẹ̀, tá fi pariwo títí pé Yorùbá nation òun ló lè ṣe. Òun ni tí àwọn ìjọba Nàìjíríà wá jáde báyìí. Wọ́n ti jáde o. Ìjọba Nàìjíríà ti sọ pé ẹnikẹ́ni tí kò bá lọ sí ibi iṣẹ́, wọn ò tí ì dá àwọn Nigeria Labour Congress lóhùn o. Wọ́n ti rí pé àwọn ò lè san owó yẹn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gan ti jáde, òun gan ti sọ̀rọ̀. Ó kí ló sọ? Ó ní pé owó tí àwọn Nigeria Labour Congress, owó tí àjọ NLC tí wọ́n ń béèrè fún, pé tí àwọn bá fi lè san owó yẹn, pé ó máa dá ìyálẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, tó máa ba gbogbo iṣẹ́ àti economy Nàìjíríà jẹ́. Àwọn èèyàn wá ṣàjáde pé èwo ni pé ó máa ba economy jẹ́. Ìgbà tẹ́yìn lọ ra mọ́tò 160 million naira, ẹ̀yin ò rò pé ó máa ba ìlú jẹ́ ńgbà yẹn àbí? Ìgbà tẹ́ lọ increase salary gbogbo àwọn senators, ẹ rò pé ìlú ti bàjẹ́? Ìgbà tẹ́bí ń pa àwọn aráàlú, táwọn aráàlú ò lè, tí wọ́n rí oúnjẹ jẹ, tí wọ́n rómi mu, wọ́n rí oko lọ, tán ń pa àwọn èèyàn lọ́tùn, tán ń pa àwọn èèyàn lósì. Ẹ̀yin ò sọ ń pa pé ó ba economy jẹ́ o. But ó ti wá di wípé àwọn àjọ NLC wá jáde tó ń bójútó ọ̀rọ̀ iṣẹ́ ní ilẹ̀ yẹn ní Nàìjíríà. Ẹ̀yin wá mọ̀ pé ó máa ba economy jẹ́. Pé in fact, economy tẹ́ sọ pé ó fẹ́ bàjẹ́ yẹn, táwa dẹ̀ ti mọ̀ pé tiẹ̀ ti bàjẹ́ látijọ́ ẹ̀ tó tẹ̀ ti dàrú. Àwọn gan afẹ́kẹ́yìn náà jẹ́ ń bẹ̀. Kò wá tán síbẹ̀. Ṣèbí ń sìn àwọn òṣìṣẹ́, wọ́n ti ní kí àwọn òṣìṣẹ́ má ṣiṣẹ́ mọ́. Àwọn àjọ NLC, wọ́n ní kí anybody má lọ ibi iṣẹ́. Tí wọ́n bá dẹ̀ lọ ibi iṣẹ́ báyìí, àwọn ìjọba wọn ń jẹ gbèsè nìyẹn o. Nǹkan tá wá ń gbọ́n sìn tó wá ń kan everybody lóminú ni wípé ìjọba Nàìjíríà ti wá jáde báyìí o. Wọ́n ti wá pariwo síta pé ẹnikẹ́ni tí kò bá lọ sí ibi iṣẹ́, ó máa ṣe ẹ̀wọ̀n oṣù 6. Ṣẹ́yìn náà ti gbọ́ nǹkan tó tún ṣẹlẹ̀ sí nìyẹn o. Wọ́n ní ẹnikẹ́ni tí kò bá lọ sí ibi iṣẹ́, tó lọ join àwọn NLC tán náà fẹ́ ṣe strike, tán protest. Ìjọba ilé ẹ̀ṣẹ̀ tún jáde ni o. Wípé ẹnikẹ́ni tí ò bá lọ ibi iṣẹ́
pé ẹ̀wọ̀n oṣù mẹ́fà lẹni náà fi ń ṣeré. Ṣé ẹ ti wá rí báyìí? À ń pariwo pé àwọn ìjọba yìí pé wọn ò nífẹ̀ẹ́ wa. À ń pariwo lọ́tùn, à ń pariwo lósì pé Yorùbá nation ló lè ṣe é, pé Yorùbá nation pé ẹ jẹ́ ká máa lọ wa pé because àwọn people yìí wọn ò jà fún wa rárá o. Àwọn Fúlàní ló ń ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ ni, àwọn Fúlàní òun ni wọ́n ń ṣiṣẹ́ fún. Now wọ́n ti jáde síta pé ẹnikẹ́ni tó bá sọ pé òun ò ní ṣiṣẹ́, pé àwọn wọ́n máa set àwọn monitoring team. Ẹni tó bá ti lọ ibi iṣẹ́ o, ẹ̀wọ̀n oṣù mẹ́fà ló fi ń ṣeré báyìí. Nǹkan tí ìjọba wa ń sọ sí nìyẹn. Eléyìí tó wá túmọ̀ sí wípé gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo wọ́n Nàìjíríà, àwọn Nàìjíríà ti ní àwọn ò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan lẹ́nu yín mọ́. Owó tẹ́ ń béèrè fún yẹn àwọn ò lè fún yín. Ìyà tẹ́ ń jẹ yẹn òun ní kẹ́ continue kẹ́ máa jẹ. Báyé sọ̀rọ̀ sìn, dọ́là ó tún gbówó lórí. Ẹ lọ check ẹ̀. Ìwọ tó bá mọ bó ṣe ń check Aboki FS. Náírà wákàtí bíi méjì sẹ́yìn, náírà jẹ́ 1,480. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ sìn, náírà ti wọ 1,490. Ó dẹ̀ dá mi lójú pé kílẹ̀ tó mọ́ á wọ 1,500. Kí strike yìí kó tó parí, Ọlọ́run ló mọ iye tí dọ́là máa jẹ́. Eléyìí tó fi wá túmọ̀ sí wípé ebi máa bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn ju ti tẹ́lẹ̀ lọ. Nǹkan máa bẹ̀rẹ̀ sí ní wọ́n. Ṣé àwọn tó yẹ pé wọn ò lọ síbi iṣẹ́ níbo náà tẹ̀ ti fẹ́ rí owó oṣù gbà báyìí? Nǹkan táwọn àjọ NLC ṣe ń pariwo nìyẹn. Meanwhile, àwọn kan tí wọ́n ń pariwo pé okay o, eléyìí tí àwọn àjọ NLC ń pariwo pé okay, kan increase owó sí 400,000 plus fáwọn òṣìṣẹ́. Wọ́n wá bẹ̀rẹ̀ pé ṣé gbogbo àwọn èèyàn ló wá ń ṣiṣẹ́ ni? Because kò yé wa. Ẹ̀yin náà bá wa dá sí. Àwọn tó yẹ pé ọjà ló ń ta ọjà kiri ní gbogbo àwọn ọjà wa, báwo làwọn yẹn ṣe fẹ́ rí owó yìí gbà? Wọ́n ta tí wọ́n sọ nìyẹn pé bí Nàìjíríà ṣe ń lọ yìí, solution tó wà ń bẹ̀ ni wípé kí wọ́n jẹ́ kí oníkálukú ká máa lọ wa. Kí oníkálukú máa lọ ẹ pín ìlú yìí. A ti sọ àwọn kan ní ẹnu wa rùn. Àníṣe ẹ pín ìlú yìí. Eléyìí tí ìjọba jáde tó ń sọ pé ẹnikẹ́ni tí ò bá lọ síbi iṣẹ́ lẹ́yìn tí NLC ti ní kẹ́nìbọ̀dì má ṣiṣẹ́ o, wọ́n gbọ́dọ̀ dá wa lóhùn. Ìjọba wa jáde, ìjọba ti rí pé àwọn ò lè sanwó yẹn. Ìjọba wa ń sọ sìn wípé ẹnikẹ́ni tí àwọn bá rí pé kò lọ ibi iṣẹ́, ẹ̀wọ̀n oṣù mẹ́fà òun ló fi ń ṣeré, 6 months jail term according to nǹkan tó ṣẹlẹ̀ níbí. In fact, màá kà á fún yín ní èdè Gẹ̀ẹ́sì kẹ́ lè mọ̀ wípé eléyìí ò ń ṣe àròsọ. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o, ẹ̀yin ará wa. Yorùbá nation, no going back. Náà ṣe ni o. All right, my brother, my sister, you are welcome back onto this channel. Well, with this news that is reaching us, onto the minimum wage level, according to what the federal government has said, they said it and I'm quoting it. If you join strike, you risk 6 months jail term. Federal government warns workers. My brother, my sister, you are going to get to see this for yourselves. Federal government has warned all the workers that they must go back to work or else 6 months jail term. That is what they are calling for. Now, let me read the news in details. Well, onto this one, Attorney General of the Federation and the Minister of Justice, Lateef Fagbemi San, gave the warning in a statement on Sunday. Well, onto this one, Fagbemi said Section 18 of the Trade Disputes Act requires a worker employed in any essential services to give their employer 15 days notice before ceasing their services, and then anyone who did not comply would be liable on conviction to a fine or imprisonment for 6 months. Ṣé ti gbọ́? Wọ́n tún ti fẹ́ fi òfin, wọ́n fẹ́ fi rú wa lójú báyìí. Ṣé nǹkan tá à ń bá wọn sọ nìyẹn? So ṣé ni tí gbogbo àwọn tẹ̀yìn padà náà sìn tó yẹ pé
àwọn òṣìṣẹ́ yín bọ́n ṣe ń travel wọ́n wá kú dànù àwọn Fúlàní gbé wọn so kí lẹ rí ṣe sí gbogbo yẹn gbogbo àwọn òṣìṣẹ́ tó wọ́n parọ́ látijọ́ pé àwọn Fúlàní wọ́n ń pa wá o wọ́n ń pa wá lọ́tún o wọ́n ń pa wá lósì o at the end of the day kí ni ìjọba ṣe sí yẹn ó ti wá di tó ní tìjọba ń sìn ọ̀rọ̀ ti wá kan ìjọba wá fẹ́ máa lo òfin láti fi rú wa lójú kò jọ okay now well according to the news Fagbemi said Section 18 of the Trade Dispute Act requires a worker employed in any essential services to give their employer 15 days notice before ceasing their services, and then any who did not comply would be liable and then conviction to a fine of imprisonment for 6 months. He said the fundamental importance of the 15-day notice is underscored by the fact that Section 41 and then 42(1)(b) of the Act criminalize non-compliance with the provision. He noted that the federal government had been engaging stakeholders in the tripartite committee to determine a new national minimum wage and then had not declared an end to negotiation. Well, meanwhile, onto this one, the AGF further noted that the proposed strike is a breach of an order of the National Industrial Court and then ongoing mediators' settlement efforts over issues connected with the subject matter of the order. You are further invited to recall the pendency of the interim injunctive order granted on 5th June 2023 in suit number NICN/ABJ/158/2023, Federal Government of Nigeria, and then ANO VV, Nigerian Labour Congress, and then ANO, which order restrained both Nigerian Labour Congress and then Trade Union Congress from embarking on any industrial action or strike of any nature, is said. All right, my brother, my sister, I'm not going to take everything that happened here, but the fact now remains that the federal government is now given a warning to every worker out there that is supporting the NLC on this strike. My brother, my sister, what is that telling you? Kí ni gbogbo ilé wa ń sọ fún wa báyìí? Àwọn tí wọ́n wá ń sọ fún wa pé ó ń dandan ẹ gbọ́dọ̀ padà sẹ́nu iṣẹ́ o, pé àwọn yìí ń bá ètò lọ báwọn ṣe máa sọ bẹ́ẹ̀ ṣe máa gba owó táwọn lè san lórí minimum wage. Now, nǹkan tá a tún sọ nìyẹn wípé ọ̀rọ̀ minimum wage yìí kò ṣe minimum wage. Ṣé ìyẹn nìkan gangan ni nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú báyìí? Ṣé ìyẹn là ń bá yín sọ báyìí? Okay, àwọn kan sọ̀rọ̀ minimum wage. Àwọn tó yẹ pé wọn ò ṣiṣẹ́ fún ìjọba ńkọ́? Báwo ni wọ́n ṣe fẹ́ san owó àwọn yẹn? Ìyẹn wà lọ́tọ̀. Now, àwọn Fúlàní tó yẹ kí wọ́n bá kán sọ̀rọ̀ bọ́n ṣe máa sọ̀rọ̀ nípa security, kò sẹ́ni tó sọ anything nípa ẹ̀. Ẹ̀dẹ̀ wá jókòó síbẹ̀, ẹ wá ń sọ fún wa pé ká tún jókòó sínú One Nigeria tó yẹ pé pàdí government òun ló ń dá sí, pàdí government òun ló ń ṣe. Ní báyìí, ẹ̀yin ọmọ Yorùbá, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àwọn people yìí wọn ò rí ti yín rò. Nǹkan tèmi fẹ́ sọ fún yín nìyẹn o. Àwọn people yìí wọn ò rí ti yín rò. And the best thing fún wa láti ṣe ń sìn ni wípé kí gbogbo wa jáde síta. Báwọn NLC ṣe jáde sí, I wish tó jẹ́ pé ọ̀rọ̀ bọ́n ṣe máa lé àwọn Fúlàní pa òun ló ń sọ, kò bá dẹ̀ dá o. Pé ọ̀rọ̀ bí oúnjẹ ṣe máa wà nílùú òun ni wọ́n gbámú, kò bá dẹ̀ dá o. Ọ̀rọ̀ bí dọ́là ṣe máa wá sílẹ̀ tí gbogbo nǹkan máa cheap, tó yẹ pé epo gan máa wá sílẹ̀ padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Ká ní pé nǹkan tán bá jáde nìyẹn, kò bá dẹ̀ dá o. Ṣùgbọ́n nǹkan tá a rí tán bá jáde ni pé nǹkan tó máa favour àwọn fúnra wọn nìkan òun náà bá jáde. Ọ̀rọ̀ minimum wage. Tán bá ti wá san minimum wage yẹn fún wọn, kí ló wá fẹ́ ṣẹlẹ̀ sí gbogbo àwọn tí àwọn Fúlàní ń jí gbé? So a need àti sọ ń pa yẹn àbí? Ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ká tanra wa. Yorùbá nation nìkan náà ló lè ṣe. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, bá a fẹ́,
bá a kọ̀ àwọn Fúlàní wọ́n ti ní àwọn ò ní kúrò, wọ́n tẹ̀ ti sọ pé pé gádínà lásán ni gbogbo àwọn gómìnà wa pé gádínà lásán ni gbogbo wọn. So eléyìí tó fi túmọ̀ sí wípé kí gbogbo wa lajú wa, ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Yorùbá nation nìkan ló lè ṣe o. Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. All right, my brother, my sister, this is exactly what it is. On to this one. What more can we say? Meanwhile, let me have your own take on this, my people. And then remember to subscribe for more updates if you're just joining us on this channel for the first time. All right. Thanks and God bless.